wọ́n ṣe bó ti parí, wọ́n ṣe bó ti tán, wọ́n ṣe bó ti parí, wọ́n ṣe bó ti tán. Ọ̀nà tó lúwa gbégbà ó wá jẹ́ ọ̀nà rí yanu. Yeah, I greet everybody. My name is Adeta, aka FGY, Omo Sion. Like why we still do, we say, we dey go round, round, go check the work where Governor Abdulrahman Abdulrazak, where he don't do. We say, yeah, where I did. Now, Adeta I do, Adeta roundabout. Out of one of the projects that Governor Abdulrahman Abdulrazak is doing, he's still doing it, which is, which is, Ojo ayo, ojo adun lo ju iyo. Ojo adun, shohun loju ayo. Ojo ayo, shohun loju ariya. Ojo ariya, lagbo so ni ade.